wòlíì Ezekiel ẹ̀mí ọlọ́run ọba léun ọlọ́run já kó gbé lọ sí àfonífojì kan gbà kó débẹ̀ òun kò rí ọba lèrú orí rẹ̀ wú kété òkè lébẹ̀ Egigun gbígbẹ ṣáàlì kété rẹ̀ ọ lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ ọlọ́run mọ́jọ́ lójú ọ̀nìyàn rúbí o kò ṣí géètì ilé kan bá kété alẹ́ ẹ̀bẹ̀ ké ṣe kìkì gbogbo ọ̀nìyàn ọlọ́run ìjákùn yábìrì lọ́rẹ̀ ọmọ ọ̀nìyàn ṣé Egigun ọ̀hún náà ṣé ọ̀tí yóò yè òbéèrè ni ṣé ọ̀tí yóò yè wòlíì ike ìrú òbéèrè òwò ọlọ́run wọ mọ̀wé wọlé mọ́ torí okòrí ni ọba lèrú bẹ́ẹ̀ mọ́ kò ti rí láti yìn á o nínú ayé rẹ nínú ọdún àbí níbikíbi bóyá níbi iṣẹ́ rẹ wọ́n kàn yí ọbẹ̀ bóyá workshop kan ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ wọ́n yí ọbẹ̀ wọ́n rí wí kété ohun kété wọ́n ti dẹrùn kọlẹ̀ wọ́n rèé àkọ́kọ́ pa á bẹ nínú ọdún lè yí wọ́n rí sílẹ̀kùn owó kété rẹ̀ wíbi sọ̀tì abẹ̀rẹ̀ ọlọ́run ìyá bèè lọ́rẹ̀ ṣé o ṣe ẹ̀ náà ti ògbórí sókè iṣẹ́ Egigun gbígbẹ iṣẹ́ òyò yìí gbà kọ́ ti lọ síwá kan lọ sí èyí ké èyí ká ṣe iye ọlọ́run jà kó wí hàn wí ọmọ ènìyàn ẹran ọ̀rà rẹ̀ gan máa fẹ́ kọ́ mú sàsọ sẹ́lẹ̀ wíbà sí Egigun ọ̀nì wíkan yìí mo wí hàn lọ́rọ̀ àṣẹ ẹlẹ́rù rẹ àṣẹ kó bá ti jọmọ ọlọ́run àṣẹ ẹlẹ́rù rẹ kó bá ti pàṣẹ bá bẹ́ẹ̀lì wíwà pàṣẹ ọkàn láyé àmúdí rẹ̀ múlẹ̀ lọ́run bẹ̀rẹ̀ sí pàṣẹ sí ohun kété kó ti dàbí òkú ẹ̀ẹ̀kan ṣe bí òkú nìkan tí mo wọ̀ wí òkú kó ṣiṣẹ́ kú ẹran ara ti ya lọ́ra rẹ̀ omi alíbẹ̀ jẹ́ alíbẹ̀ ṣùgbọ́n òun kàí wí ipò àdìrètí kàí wí Egigun ọ̀nì ti gbẹ hánhán bẹ́ẹ̀ mọ̀ bóyá ọgbà yẹ́lẹ̀ wòlíì Ezekiel lọ síbẹ̀ a rí i pé Egigun ọ̀nì ọ̀rìn ti sí bẹ́ẹ̀ mọ̀ pòkò káyé rẹ̀ ti dá kò ti dé dúró wọ́n ti lọ síbi ilé kọ̀ọ̀kan ilé àkọ́pàtì kété búlọ̀kù kan mú kọ́lé hàn ọ̀rẹ́ ti là ọ̀rẹ́ ti fẹ́ dògiri àlàpà lọ síbẹ̀ kọ́ ti gbọ́ mi bá níbikíbi lọ yà sọ àsọtẹ́lẹ̀ sórí iṣẹ́ rẹ sórí ilé rẹ sórí àdáwọlé rẹ nígbà kí Egigun gbígbẹ ni kò bá yóò yè nígbà kan lọ́ọ́ rí kí wòlíì Ezekiel eke sọtẹ́lẹ̀ sí ọjà kò gbìyànjú ọ sọtẹ́lẹ̀ kò sí sọtẹ́lẹ̀ bá lè Egigun ọ̀nì sóràkì èrúbá nínú ọdún wàá rò ìyanu o kété Egigun gbígbẹ ayé rẹ lúlé rẹ lóṣẹ rẹ àbí ọkọ rẹ kọ dẹnu kọlẹ̀ ọ̀rìyá ihò ọkọ rẹ mọ́tò rẹ lúlé mẹkáníìkì ọjà kò ké táyà kó lọ́sẹ̀ rẹ̀ rìn kígi sí gorí odó lọ síbẹ̀ láṣẹ tèdùmọ̀rì kọ́ ti gbọ́ mi wá bẹ́ẹ̀ni kò bá gbàgbọ́ ìwà orógun ọlọ́run mo wí ọ́ ní kẹ́ sọ̀rọ̀ ṣé wòlíì ni bẹ́ẹ̀ni ìlú àti múra mi hàn bí wòlíì ṣùgbọ́n mo wí ọ́ ó kọ́ ọlọ́run ọ̀gá ògo kó bá tí wọ́n á ṣe ẹ̀sọ́ ní yọ̀ǹda dúró owó ló wá dìde wáyà wíbà wé Egigun gbígbẹ ayé mi o gba ìwòsàn dìde ẹ̀rù bà wòlíì nígbà kí Egigun ọ̀nì dìde kórìí wọn rí bí òmíràn ìrèlè wí ṣe náà yan bíi sójà Egigun gbígbẹ ayé rẹ ayé lórúkọ Jésù orúkọ mi Òjó ọmọ àbálábí tán.